Àwọn akẹ́kọ̀ọ́ ilé-ẹ̀kọ́ girama jákèjádò ìpínlẹ̀ Ògùn ni wọ́n péjọ sí Abeokuta Golf Club fún àṣekágbá ìdíje ọfà títa láàrin àwọn akẹ́kọ̀ọ́ fún ìsáà kejì irú rẹ̀ èyí tí àsùnwọ̀n tí a mọ̀ sí olówó Akri Foundation sí agbátẹrù rẹ̀. Lẹ́yìn ìdíje tó gbomi mu láàrin àwọn olùdíje náà, ilé-ẹ̀kọ́ girama African Church Grammar School ìta ẹ̀kọ́ àti Ultimate Strong Tour International School ni wọ́n gba àmì ẹ̀yẹ ní ìdíje ti àwọn obìnrin àti ti ọkùnrin ní sísẹ̀ntẹ̀lé tí wọ́n sì gba ìfẹ́ ẹ̀yẹ. Àwọn tí ọ̀rọ̀ kàn níbi ayẹyẹ náà ni wọ́n fohùn ṣọ̀kan wípé irú ìdíje báyìí yóò lè mú ìdàgbàsókè bá ọpọlọ àti ẹ̀bùn tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ní wọn yóò lè ṣe àwárí rẹ̀. Fún ti àwọn tí ó ṣe agbátẹrù ìdíje yìí èyí tí a mọ̀ sí Royal Stool ni wọ́n ní pé ìdíje náà wáyè láti fi ẹ̀mí ìmoore hàn fún àwùjọ nípa rírí pé irú ìdíje yìí báyìí ó jẹ́ èyí tí wọ́n ń ṣe. Àwọn tó gba ẹ̀mí ẹ̀yẹ àti àwọn mìíràn tó kópa níbi ìdíje náà ni wọ́n lọ sílé pẹ̀lú oríṣiríṣi ẹ̀bùn ní èyí tí a ti rí ìfẹ́ ẹ̀yẹ ìwé ẹ̀rí àti owó tí wọ́n fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn.